wà nílẹ̀ ìyá yóò dà mí bó ni o àwẹ̀ lẹ́ Landlord. ẹ mà lẹ. Baba landlord. ṣé o sì. Síbi tí bò. kí lẹ́yìn ṣe ń bí o. Tí mo ṣe yẹ lóúnjẹ. Èmi náà wá nǹkan jẹ ni. Àbí o. Ó túmọ̀ sí pé ibi táwa ti ń jẹun irú wa báyìí ti ń jẹun náà ni wọ́n náà ti ń jẹun. A ní ìmọ̀ ìyá ìládùúgbò. Oúnjẹ wọn ni kò yá kí àwọn ànábì. Èmi náà ń já. Ó sì jẹ́ wọlé. Àbí bí o ti ń ṣe fàájì rẹ. Mo mi bọ̀ àwọn náà fẹ́ mú nǹkan jẹ. Ẹ mọ̀ nílẹ̀. Ẹ dákẹ́ bá a tán jẹ. Powerful. Ẹ ǹlẹ́. Powerful. Ẹ ṣé o. Ìbọn yẹran ni. Kí n tiẹ̀. Àwọn òkúndùn ẹran ni. Jẹran. Ẹ ṣe bá ìjẹ àwọn àkànkọ́dùn rẹ̀ náà ni. Ẹ̀rọ náà. Bí wọ́n á ní pé kọ́ fún bí ẹran méjì sí báyìí ẹlẹ́gbàá. Bí wọ́n á kọ́ fún ẹran méjì sí báyìí kékeré kọ́ pé màá sanwó ẹ̀ lórúkọ mi. Kí ló dé tá à ní jẹran? Á jẹran. Mo rò pé ẹlẹ́yìí jẹran ni. Ẹ ṣe bá ìjẹran àkànkọ́dùn rẹ̀ náà. Àkúndùn rẹ̀ lọ títí ni. Ẹ kọ́ fún méjì. Ẹgbàá méjì sí. Ẹ ń lówó o. Àní ẹgbàá lórúkọ mi pé màá sanwó méjì. Ẹgbàá méjì sí. Ẹgbàá méjì sí. Kí n gbẹran méjì sí. Ẹgbàá méjì sórí ẹ̀. Ìyá ẹ dákun sẹ́ran wà. Bẹ́ẹ̀. Ẹ dákun wọn ni ẹ fún mi lẹ́ran méjì o. Ẹ ṣeun. Ẹgbàá Kí n gbẹran méjì. Ẹgbàá sórí ẹ̀. Kí la wà fúnra wa fún? Láwọn ilé fúnra wa ní nǹkan. Wọ́n ní ẹ bá ń dà sí. Èlò wa ni. Ẹran méjì. Ó dáa bẹ́ẹ̀. Ẹ ṣe. Òkúta gbogbo tí ọba ti ní pálá yìí. Kí ọba lè máa ṣe fọmọ méjì ẹ̀ kó ṣe é. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Kó ṣe tiẹ̀ fọlọ́run. Bẹ́ẹ̀ni. Àrí láì. Tí ń kò ní. Tí kókó ẹ̀. Ẹran yà ń da pọ̀. Ẹ̀rọ náà. Àtẹ̀mú tí yà ń gan fi sóúnjẹ tẹ́ bàbá jẹ́ lójúmọ́ kan báyìí. Oúnjẹ wa máa dùn lẹ́tí lọ́tọ́ lọ. Gbọ́dọ̀ mo fẹ́ rà bọ̀ láì bá bọ́ jẹun sílẹ̀ ni mi ò fẹ́ òfin kọ̀ọ̀kan bọ́ ẹ dákun má bínú. Kí ni? Mo ń bọ̀ ta ìmọ̀ràn jẹ tó máa kọ́ ìbàdàn ni kò sí pé kínní ìfẹ́ lèmi àti ká máa bára wa lò tó ti yẹ yín gbogbo tẹ́ ń jẹ màá sọ sẹ́yìn sí ìsanwó fún ọ. Máa rí màá sanwó ẹ̀. Ó sanwó. Mo ní màá sanwó ẹ̀ àwọn tó máa rà sí. Kódà mo rí márùn-ún gan ló bá mi kúrò nílé. Bàbá a jẹun lónìí gidi ni láti pàdé bí mo ẹ sọmọ fún yín ni. Lóòótọ́. Ọlọ́run. Èmi rẹ̀ tó bí a kò máa ká fún mi ló kù báyìí torí ò jẹ mí lówó ilé. Ọlọ́run mọ̀ sọ fún. Ọba. Lọ́yọ̀. Ó tàn mí jẹ́ńjẹ́ mi. Ó tàn mí jẹ́ńjẹ́ mi ó tún jẹ́ràn mi. Àkàyọ́ yẹ bọ́ lónìí. Pàdé ìdílé. Aha. Mo máa ń sọ olórí ibú tó sá lọ. Ẹ̀yin lẹ jẹun ẹ̀yin náà lẹ sì rẹran ẹni tó ẹ̀ ń sọ ẹ̀kún kọ́ ló rẹran. Tó o mọ tó ṣẹlẹ̀ mo débí mo ra oúnjẹ mo rí márùn sọ ó sì ní mọ̀mọ́ ẹ fún wọn ní ẹran tó bó ló ṣe wá jẹ́ òun náà ni ó sanwó ẹran. Ta ló sì ti lọ gbé ẹran. Kí ni inú ní èfi ṣe. Ẹ má tó ṣẹlẹ̀ ẹ má jà fọ̀rọ̀ tí ò le ẹni tẹ́ ẹ fẹ́ lọ báyìí tẹ́ bá ti lọ bá tó bá ti fún mi lówó láti mú wá ẹ wá gbà tó dá yín. Ẹ wá gbà. Mo dáràn. Wọ́n máa bá mi wí. Ó gbà fìlà lórí mi. O tún gba ìgò ojú mi. Ẹ padà wá. Dákun bó ló ṣe fẹ́ jẹ́ kí n rí náà délé. Ẹ fẹ́ rákòrò délé. Ní rákòrò délé. Ẹ rákòrò délé. Ó túmọ̀ sí pé o mọ̀ mí ní àdúgbò yìí. Irú èèyàn wo ni. Ẹ kú sọ́ọ̀bù. Ẹ máa ṣe. Ẹ kú ká yí kó jẹ́ ìbáṣe lórí ká yí ọ.